onísọ̀bòjì ìwọ lèmi ń ké sí wá jẹ́ mi ní òde mi. Ajé wọlé ó sọ mí dolú ọmọ. Jẹ́ ẹ̀ ní ẹ lọ́wọ́ má ṣe jẹ́ ẹ̀ ní ẹ lọ́rùn. Ajé fi lé mi ṣèbùgbé. Ajé Ògúngúlùsọ̀. Ajé ń lọ bí Ògún ìlú. Ajé ń lọ bí Olúfà. Ajé ló bí onípàṣán òwéré. Ó yalé asínwín sì fàjẹ́ ṣe lé bí ìṣẹ́ṣẹ́ lẹ́fun. Ó yalé aṣèrè ẹ̀dá dènìyàn láwùjọ wá yalé mi. Adípèlé lajé adùn bá rìn má pòfo. Ajé wá mi wá. Ajé bá mi délé. Ajé bọ̀ wálé. Ajé yalé mi wá yalé mi sọ mí dolú ọmọ. Àgèdè lajé ń jẹ́ lótú Ifẹ̀. Tí ń bá ní sọ̀rẹ́ ẹni. Ajé dákun wá fi lé mi ṣèbùgbé o. Kémi náà ò jẹ́.